Gbogbo ọmọ oloba bedu ẹ mọ̀ bọ̀ lọ́dọ̀ mi gbogbo ọmọ Oba Isin ní ìpínlẹ̀ Kwara. Ọmọ oloba bedu ẹ wá mọ́ gbókì bàbá tẹ̀yìn tó bí yín lọ́mọ. Ọmọ oloba bedu ọmọ yín kíní sọ́mọ lẹ́nu. Ọmọ kèrèǹgbè já, kèrèǹgbè so, kèrèǹgbè sẹ́nu dẹ̀rẹ̀ nísàlẹ̀ ọba. Kèrèǹgbè dúdú abẹ́ òun ọ̀pẹ mú funfun níbẹ̀ nínú rẹ̀. Aláró gbọ́dọ̀ rẹ̀ sọ, ṣòkòtò gbọ́dọ̀ sọnù, ṣòkòtò kóṣù mẹ́fà nílé aláró. Ọmọ àbí ṣòkòtò fọ́n bí ènìyàn. Mìjálá ajáwé, ọmọ ọ̀rọ̀ lọ́ba, ọmọ bá ṣiṣẹ́ á lówó, bá ṣiṣẹ́ á lọ́rọ̀ lọ́ba. Ọba ooo! Àmọ́ ṣiṣẹ́ kọ́rọ̀ ẹ̀bà lè dá nímọ́ nílé yín. Àmọ́ òbí ní túbí ní òbèrè túbèrè ní ojú àmọ́mọ́ àbúrò ẹni sọmẹ́ni ìyábílà àpọ̀n ọmọ ẹni ní wọlédè ní ọmọ oloba ìbẹ̀dù ìyábílà àpọ̀n ọmọ ẹni ní wọlédè ní ọjọ́ bá sọ sílé tó ta bá sásọ sílé ta bá sásọ sílé tójó bá dé. Ọjọ́ òun lámẹ́ni yóò fẹ́ràn ẹni. Ọmọ Oba tẹ́lẹ̀ ò mọ̀ rẹ o, tẹ́lẹ̀ ò mọ̀ àwọn ọmọ Oba tẹ́lẹ̀ ò mọ̀ rẹ o, tẹ́lẹ̀ ò mọ̀. Tẹ́ bá wo pé tàlẹ́ ni tí ń porí àwọn bàbá tẹ̀yìn tó bí yín lọ́mọ. Imisi Elewi ìwúlẹ̀ mi jẹ́ òpèdè mọ́ pé ta náà ni mi ọmọ lójoojó.